bí ọlọ́run ṣe ṣe ti ọ̀ṣun pdp yóò wọlé ní ondo. ẹgbẹ́ òṣèlú people's democratic party ní ìpínlẹ̀ ondo ní ọjọ́bọ̀ ti fi ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ènìyàn kan lélẹ̀ fún ìpolongo ìbò gómìnà tí yóò wáyé ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tí a wà yìí. alága gbogbogbò fún ẹgbẹ́ náà láti gúúsù ìwọ̀ oòrùn dókítà eddie ọláfẹ̀sọ àti alága ìpínlẹ̀ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú náà ọ̀gbẹ́ni clement fábóyèdé ni wọ́n yàn gẹ́gẹ́ bí alága àti adarí gbogbogbò ìgbìmọ̀ náà. gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun adémọ́lá adélèké tí ó fi ìgbìmọ̀ náà lọ́lẹ̀ ní olú ẹ̀ka ilé ẹgbẹ́ náà tó wà ní àkúrẹ́ sọ pé pdp yóò jáwé olúborí nínú ìdìbò gómìnà tó ń bọ̀ nínú oṣù kọkànlá. gẹ́gẹ́ bí ó ṣe sọ pé àwọn ènìyàn ti rí ìṣèjọba ẹgbẹ́ òṣèlú apc ní ìpínlẹ̀ náà àti ní nàìjíríà lápapọ̀ tí wọ́n sì ti pinnu láti dìbò fún ẹgbẹ́ pdp. kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. orúkọ mi lolúwafúnmiláyọ̀ adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. káfíńrè pàdé o. ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.